fẹ̀mí mi ṣòfò. báńkà olórí burúkú bàbá Ìjẹ̀bú ti máa yé ẹ jẹ. ológun kí làwọn àwọn àmì ikú bọ ariwo kiri tàǹtọ́ bẹ́ẹ̀. Ìdẹ́là ọ̀sà àpáta tí ó ṣe kọlù. èmi ni mò ń gbẹ́kú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ mo ti bá kú mulẹ̀ kò sí ti kú lè ṣe fún mi mọ́ màá fi kú dé yìí. bàjẹ́ bá ń tẹ́wọ́ yóò mọ́jú ọlọ́wọ́ rẹ̀. èmi gangan ni kú tó páyọ. ayé kọ́ gbọ́wọ́ àbáwọ́ sọ̀rọ̀ dànù. ọ̀rọ̀ ọlọ́pàá kò nìkan tó wà nílẹ̀ iṣẹ́. gbogbo tí ń dágbára lára Mandela wọ́n ní ìyàwó tó fi àbá mi. òrìbó dùn. a ní orúkọ dọ́gà. àwa lo oògùn tí Mandela fi ń da gbogbo èèyàn. mo ti mà sí Mandela. ẹ̀mí wọn tètè báyìí lórí lọ́wọ́ tèmi. Mandela ní bó sì rẹ̀. èmi mo ti bá kú ilẹ̀ mo ti bá kú jẹun mo ti bá kú jòwò pọ̀ èdè àgọ́ ti kú yọ̀ èdè àgọ́ ti kú èdè àti kú yàbọ̀ èmi gángan ló yà sí pálí.